káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ kú dédé àsìkò níbikíbi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni o, mo tún dé lónìí o. Orin kan mo tún rántí, mo ti gbàgbé ní tó máa ń ṣẹlẹ̀ tá a fi máa ń kọrin, ṣùgbọ́n mo mọ̀ pé tí n bá kọ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà tí orin náà lọ báyìí. Wòrú o, wòrú oko, wòrú o, wòrú odò, wòrú pàkà fẹ́ yẹ kẹ́ mo délé mo rò fún bàbá, bàbá náà wòrú jọjọ, lábẹ́ ọ̀gẹ̀dẹ̀, lábẹ́ òroǹbó, ó tún bí dábẹ́ ata, ìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ní tọ̀ṣun, òṣùbìdùpá ní tòṣà, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní tògún, ẹ bá ń kìlọ̀ fún baálẹ̀ kó bá ń gbódòdó mi, gbogbo wa lògùn jọ bí káì òrùlókòdé, káì òrùlókòdé.